Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò Ẹ jẹ́ ká ka Yorùbá pẹ̀lú èmi ọmọ yín ọ̀rẹ́ yín Ìyá Yorùbá. Lórí ètò Ẹ jẹ́ ká ka Yorùbá, a máa ń ṣe àyọkà onírúurú ìwé lábala. Ìwé apanilẹ́kúnjayé ni à ń kà lọ́wọ́. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú níbi tí a ti dánu dúró. Orí ẹkún yìí ni Tèmídùn wà tí ó fi ń gbọ́ ọwọ́ lára ilẹ̀kùn. Jìnnìjìnnì dàbò ó rò bóyá òkú ló wá sílé. Ó bẹ̀rẹ̀ sí í gbọ̀n kiri inú ilé. Ṣùgbọ́n nígbà tí ó rí i pé ilẹ̀kùn sì ń dún kíkankíkan ni ó bá fi ògbójú sọ pé ta ni? Ohùn Mọ́ládùn ọ̀rẹ́ rẹ̀ ló gbọ́, ó sì lọ ṣílẹ̀kùn fún un. Lẹ́yìn tí wọ́n jókòó tán ni wọ́n bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Mọ́ládùn bẹ̀rẹ̀ sí í pàrọwà fún Tèmídùn. Ó ní, Tèmídùn, ó jẹ́ má fi ìrònú ṣe ara rẹ léṣe, nítorí bí a bá wo dídùn ìfọ̀n, à á họra dé eegun. Bí a bá sì wo béégún ilé ò ṣe gbé ni, à á dáná sunlé. Ẹni bá ní kò dùn ọ́, kí onítọ̀hún náà mú tirẹ̀ lù pa. Mo fi ilẹ̀ ọ̀rẹ́ bẹ̀ ọ́, má ronú mọ́. Mọ́ládùn dákẹ́. Tèmídùn mí kanlẹ̀ ó fèsì pé ó ṣé gan ni mo dúpẹ́. Ṣebí bí wọ́n bá ń ṣe àdúrà pé kí Elédùmarè má fìkan gbà kan lọ́wọ́ wa, ó yẹ kí èèyàn máa ṣe àmì tinútinú ni. Mọ́ládùn, Ọlọ́run ti fìkan gbà kan lọ́wọ́ tèmi. Ó tilẹ̀ jẹ́ kí ìbànújẹ́ ṣubú láyọ̀ mi. Tèmídùn tún bú sẹ́kún pérégedé. Mọ́ládùn súnmọ́. Ó fi ọwọ́ rọ̀ ọ́ léjìká. Ó sì wí pé, Tèmídùn, ọ̀rọ̀ rẹ kò fẹ́ yé mi mọ́. Báwo ni Elédùà ṣe fìkan gbà kan lọ́wọ́ rẹ? Tèmídùn kò jẹ́ kí ó sọ̀rọ̀ tán tí ó fi gbọ̀rọ̀ mọ́ lẹ́nu. Ó ní, Elédùà ti fìkan gbà kan lọ́wọ́ mi nítorí oyún tí èmi àti ọkọ mi ti ń wá láti ọdún tó ti pẹ́ ni Elédùà ti ṣe fún mi yìí. Ìrètí kí ọkọ mi dé kí n fún ní ìròyìn ayọ̀, láì mọ̀ pé òkú àkànbí ni wọn yóò gbé wá ká mi mọ́lé. Tèmídùn dìde níbi tó jókòó sí. Ó ń rìn lọ rìn bọ̀. Bẹ́ẹ̀ ló ń wí pé, ta ni mo ṣẹ̀ tí kò lè dáríjì mí? Ta ni mo ṣẹ̀ tí kò lè sọ fún mi tó wá ṣe irú eléyìí fún mi? Ọlọ́run, ṣé ẹ̀ṣẹ̀ mi náà ló pọ̀ tó yìí tó fi wá sọ ayọ̀ mi dìbànújẹ́? Ó wá fún mi lóyún tán, ó gba ọkọ lọ́wọ́ mi. Irú oore wo lèyí Ọlọ́run? Elédùà, o kò ṣe é dára o. Tèmídùn fìdí jálẹ̀. Ó tún ń wa ẹkún mu. Bẹ́ẹ̀ ni ó ń sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Omijé ti bo Mọ́ládùn pẹ̀lú. Ó súnmọ́ Tèmídùn. Ó sì wí pé, ọ̀rẹ́, o kò bá má sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Ọlọ́run kì í ṣe ibi. Tèmídùn tún gbọ̀rọ̀ mọ́ ọ lẹ́nu. Ó ní, Ọlọ́run wo ni kì í ṣe ibi? Èyí tó ṣe fún mi yìí ńkọ́? Tí ó sì mọ̀ pé àwọn ẹbí ọkọ mi kò fẹ́ràn mi. Tí wọ́n bá ní kí n jáde ńkọ́? Níbo ni mo fẹ́ lọ? Ìkà lọ́lọ́run ṣe fún mi. Àágùn ti bo Tèmídùn bí ó ti ń sọ̀rọ̀. Bí ó ṣe ń yọ mi lójú, bẹ́ẹ̀ ni ó ń yọ ikùn nímú. Mọ́ládùn tún ń pàrọwà fún un. Ó ní, Tèmídùn, ọ̀rọ̀ rẹ yé mi, ṣùgbọ́n mi ò ní fẹ́ kí o sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Àdúrà ni wàá máa gbà kí Elédùà bá ọ kó sí àwọn ẹbí ọkọ rẹ nínú. Ṣùgbọ́n bí wọ́n bá wá ní kí o jáde nílé, alátiṣe ni yóò mọ àtiṣe ara rẹ̀. Bó ṣe kí o wá gbé inú ilé wa tí Elédùà yóò fi ṣèyanu, a ó mọ èyí tí a máa ṣe. Ọkàn Tèmídùn tún balẹ̀ díẹ̀ fún ọ̀rọ̀ tí ó gbọ́ lẹ́nu ọ̀rẹ́ rẹ̀. Ó sì dáhùn wípé àṣé òtítọ́ ni wípé kò ní burú títí kí ó má kó ẹnìkan mọ́ ni.
ó sì dúpẹ́ lọ́wọ́ Ọmọladùn fún àdúrótì rẹ̀. Tèmídùn sin Mọ́ládùn sí ọ̀nà. Ní báyìí a ti parí orí kìíní ìwé Apanilẹ́kúnjayé. Ní abala ètò tó ń bọ̀ a máa bẹ̀rẹ̀ orí kejì. Ẹ darapọ̀ mọ́ mi nígbà náà. Èmi ti yín tòótọ́, Ìyá Yorùbá. Ó dàbọ̀.